Ìmínà láwọn kan tí máa ń wọ jàlábíà tó pé wọ́n sì gbé wọ́n pèsè ibẹ̀. Ọkàn rò pé jàlábíà rẹ̀ lómi wọ ni wọ́n bá tákù. If you tackle me, I will tackle you. Èbó àfàlà bíbu àgbẹ̀yìn ìjọba àgbàgbé èbó bẹ̀rẹ̀ ló ṣe é dàbí. Ọba sàlékún dáadáa fún wọn sí. Mo bá darí kíkì mi sọ́dọ̀ èmi. Alhaji wa Muhammad Saheed Òṣùpá. Olóríire nù ní. Wíwá mi lónìí, wọ́n ní àlùbáríkà ọ̀la ọkùnrin náà máa fi rómi kànga mu. Alhaji ni wọ́n fi lè mú mi tí mo wà pé mo gbọ́dọ̀ máa pọ̀ lọ́yọ̀ lónìí. Gbogbo olórí ikú láyé kò ní ìròyìn ròyìn olóríire. Olórí ikú náà ní máa lẹ́nu rẹ̀ láti gbọ́ ìròyìn ikú. Wọ́n kọ́ ọ̀tá. Tẹ́ ẹ bá rẹ́ni tó ṣe pé gbogbo ìgbà níwùsì orí ikú ní máa gbé kí kò rí níwùsì oríire gbé kí láyé. Ẹ ti wá rí i pé wọ́n padà tún fún ẹni yẹn náà láboró láyé ni. Mi dábì dá ọkùnrin níbàrọ̀ yá. Àròlé Sambo. Wọ́n kọ́ ọ̀ka. Gbogbo orílẹ̀ èdè sì wá fẹ́ dàrú. Wọ́n kọ́ ọ̀ka. Èmi bàbá làwọn ti kú. Mi dárò bò níbàrọ̀ yá. Wà níbi nìkan ọ̀rẹ́ ẹ̀. Mi dábì dá. Ẹ dákun ta ní bẹ láyé tiẹ̀ rẹ̀. Mi dárò bò níbàrọ̀ yá. Òṣùpá ló kárú fi kalẹ̀ yìí. Wọ́n kọ́ ọ̀ka. Ìyá yín rẹ̀, bàbá yín rẹ̀. Mi dá. Yóò rẹ̀ ìyá yín, yóò rẹ̀ bàbá yín, yóò rẹ̀ àwọn ẹbí yín. Kò lérè Òṣùpá kò sí lérè Òṣùpá. Mi dábì dá. Ọba sàmì kò ní ilẹ̀ wọn náà tó ọgbẹ́ mi jù. Ẹ sàmì wọ̀nyẹn kàn. Mi dábì dá. Rọ́pò níbàrọ̀ yá. Àwọn ẹni Ọlọ́run parí nǹkan fún Òṣùpá púpọ̀. Wọ́n kọ́ ọ̀ka. Mo rántí ní 2008. Wọ́n kọ́ ọ̀ka. Ọlọ́run ló máa yẹ àlùbáríkà táyì Saheed Òṣùpá gbà lọ́dọ̀ bàbá mi àmẹ́rò ní jẹ́sí ní Maka àjọwà Maka 2008. 16 years ìsọ́nì. Mi dàlẹ̀ mi dá. Ó ti di 16 years. Mi dàlẹ̀ mi dá. Rọ́pò níbàrọ̀ yá. Lábẹ́ tẹ́ǹtì kan náà lájọ wà. Wọ́n kọ́ ọ̀ka. Ájọ́ Òṣùpá wọ́n wá kófà bàbá mi Maulana Amirul Jaysh. Amirul Jaysh wọn bàbá tí wọ́n sọ pé Saheed yìí Òṣùpá eléyìí ti di àkápò fún orin. Wọ́n kọ́ ọ̀ka. Ẹgbẹ́ Allah. Mi dàlẹ̀ dá. Maulana Amirul Jaysh wọ́n wá ní pàtà sàdúrà tán wọ́n wá ní kájí Saheed yóò jáde lábẹ́ tẹ́ǹtì ní 2008. Ìwà tó ń broadcasting wèrè káàkiri ní sìn wọ́n yìí bí ọgbà náà bó ti lè lárí gbà náà. Mi dàlẹ̀ mi dá. Rọ́pò níbàrọ̀ yá. Ajíwá Saheed Òṣùpá ẹ bá máa kọ́ fún Ají Saheed Òṣùpá wípé wọ́n kọ́ ọ̀gá. Ẹ̀yà fà ẹ bá tún já ilé náà sí dáadáa owó ní tó pọ̀ sínú. من الرداء رب البرايا وقاك من العداء رب البرايا سعيد يقول وإلى الأمام سعيد يقول وإلى الأمام أصلا وإلى الأمام بيبي orí àwọn olórí bú orí àwọn ọ̀tá ni ajú ògúlù túnú àwọn ọmọdé àwọn afàdúrà sílẹ̀ yìí. Wọ́n kọ́ ọ̀tá ẹ sọ̀rọ̀ báyìí. Lọ́yọ̀ wọ́n fẹ́ràn aṣa náà lọ́yọ̀ wọn ìdáwọ́ wọn ìdábalẹ̀ nítorí nìyẹn. Wọ́n kọ́ ọ̀kà ó sì ní pé kà. Wọ́n kọ́ ọ̀kà nílẹ̀ ìdá rọ́ọ̀bù níbàrà
akóredé wáyìlá àmàmì. Sàìdù akóredé wáyìlá àmàmì. Àbíkọ́ yí padà pé Sàìdù akóredé. Sàìdù òṣùpá. Sàìdù òṣùpá. Òṣùpá Sàìdù. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Òṣùpá akóredé wáyìlá àmàmì. ẹ̀yẹ máa kóredé káwọn máa pẹ́jọ́ dé. Òṣùpá akóredé. ẹ̀yẹ máa kóredé káwọn máa da nẹ́ẹ̀tì rú pẹ̀lú orí ibú. Òṣùpá akóredé. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Ẹni kánjú kú. Wọ́n kọ́ ta. Ẹni ó bá ní àkú ló máa kú. Ìdárògùn ìbàrọ̀yà. Wọ́n tún pè wọ́n bí jẹ̀nẹ́sà rẹ̀ àtúnṣe wá sí mbẹ̀. Òṣùpá akóredé. Ájọ lọ ni. Wáyìlá àmàmì. Kọ́dà wọn ẹ̀ tún kọrin mbẹ̀. Òṣùpá akóredé. Sẹ́ni tó rẹ̀ lélẹ̀. Òṣùpá akóredé. Ìyá yín ló máa rẹ̀. Wáyìlá àmàmì. Òṣùpá akóredé. Wáyìlá àmàmì. Bàbá yín àti ìyá yín ní ọmọ rẹ̀. Wọ́n kọ́ Ájọ òṣùpá tó wá ṣe bẹ́bẹ́. ìdá. Ní mẹ́tàzì wà lágége. Wọ́n tún wá fún wa ní ilé ìdáná. Ibi kí òkùnkùn má sínú ọgbà wa. Bàbá Mùdírù Márkàsì wa tún fi ṣe àdúrà tó pọ̀ fún yín. Ọmọ Márkàsì tó bá rí yín tí ọba ṣàdúrà fún yín. Àkàkọ̀dá. Ọjọ́. Ibi tí gbogbo wa ti ṣoríire lónìí. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Òṣùpá akóredé Dọ́kítọ̀ oníṣẹ́. wáyìlá àmàmì. Ọ̀pọ̀ tàbílẹ̀ ìdárògbò ìbàráyà. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Alásìkò máa wí. Òṣùpá akóredé Alásìkò sì ti ló wọ́n jà lẹ́sìn lórí tẹ́lẹ̀. wáyìlá àmàmì. Alásìkò tí ló wọ́n jà lẹ́sìn tẹ́lẹ̀. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Òṣùpá akóredé wáyìlá àmàmì. Ayé àmọ̀. Wọ́n kọ́ kàmínà. Aláàjì wa Àhàmádù ẹsẹ̀. Ìbáráyà. Kò ní bàjẹ́ kò ní bẹ̀rẹ̀. Òṣùpá akóredé wáyìlá Ẹ bá ṣe àmì. àmàmì. Òṣùpá Ẹ bá ṣe àmì. akóredé wáyìlá àmàmì. Ẹ bá ṣe mi yí láàfin ọyọ kan. Àlàáfíà tinú epo, tinú ẹran, tinú ẹ̀jẹ̀, tinú kọ́tọ́kọ́rí ọlọ́pàá ń dà á dó fún ẹ. آمين. Ọyọ bá ń ké pẹ̀lú owó òkè. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Mo kí ọkọ àtìyàwó. الحمد لله. Kò sí wàásù púpọ̀. Ọkọ àtìyàwó. Ọba tó ṣe ọjọ́ òní ọrùn. تزوج. Ọlọ́run ò ní sọ ọjọ́ òní dẹ̀gbù ẹ̀kún fún yín mọ́. والسعادة في النكاح. Gbogbo ẹni ọba wà yín àyíkó máa ń sàmì fọ́kọ àtìyàwó. تزوج. Ìyàwó dọwọ́ rẹ̀. Ọkọ ìyàwó. Abdul Basit kí ló kọ ìyàwó rẹ̀? إن النكاح تصبر وتأمل. Barakatu. Ìyàwó Abdul Basit. إن النكاح Ó dọwọ́ rẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. تصبر وتأمل. Ìtẹríba
والاستعاذة والبسملة فالصالحات